àwọn ló ń pariwo orúkọ mi bí báyìí. Àkó tí ẹ yé mi bí mo ṣe rí lọ́nìí. Láwọ̀ Sàmú, sọ àmọ́ ọmọ yìí. Mi ò mọ̀, ta lélẹ̀. Ó ní wọ̀ ló fóònù lóyún. Èmi fún wọ̀ lóyún. Màámi, àwọn ilé ìmọ̀ kan tó ń sọ ọjà, wọ́n sọ pé mi ràpínò fẹ́lẹ̀ lóyún. Bàbá yẹn máa lọ kó ṣe bí báyìí, ó sọ pé òun mọ̀ tó ti ṣọdún. Ọmọ rẹ, ó gé màámi, ó ti lóyún. Ẹ gbọ́ nǹkan tó ń sọ ni, wọ́n ní èmi ràpínò, èmi fẹ́lẹ̀ lóyún. Èmi àyẹ̀ mo fẹ́lẹ̀ lóyún. Nǹkan tó ń sọ nìyẹn. Ó fún lóyún. Oyún, oyún, ó fún ọmọ yín lóyún. Ó ló fún lóyún. Bàbá, bàbá yín náà ẹ̀wọ̀ ọmọ kékeré yìí, ẹ̀wọ̀ eléyìí gbọ́ kẹ́kẹ́rẹ́ yá, ọmọ kékeré yìí, ṣé lè wálé òfin lóyún lóyún yìí? Kò ṣe òun ló ń kọ́ lóun fún lóyún, ọmọ ń pẹ́. Wọ́, yá sọ̀rọ̀ mi tọrọ wa, ọmọ rẹ ló dé máa mi, ló fún lóyún. We have to transfer this man. Ọ̀hun ló fún ẹ lóyún. Ọ̀hun ló fún mi lóyún. Ọ̀hun fún láìṣe brẹ́dà tẹwà. Ẹ wo bàbá, ẹyin tó ló yẹ kẹrù dàbí akẹ lárò jinlẹ̀ kẹ tó bá tẹ̀lé ru ọmọ báyìí gbọ́ pé olóyún ẹjọ́ ọmọ mi ò kí lè lóyún. Tó bá jẹ́ torí ilé yìí ni ọdún mi ò. Mú dáde lọ síbi tó ti fún ẹ lóyún, ṣé báyìí jẹ́ ibi tó ti ń pin oyún ni. Ẹ wo bàbá, ṣé rí ìgbà tẹ ti ń tẹ̀lé ọmọ yìí tẹ ti ṣe kí lorúkọ Jóyì tó ń pè Jóyì lọ. Nígbà tẹ ti ń jó bàbá yìí tẹ ti sọ èmi lèmi ń ṣe kurukẹrẹ. Sọ fún ìyá rẹ n tẹ́ ń falẹ̀ sẹ́yìn wọ́n tún ìyá rẹ dáa ní ìfikúnṣòro rẹ ni wọ́n dàkúnṣòro rẹ. Báàmì ṣe ìgbọ́n kan tó ń sọ yìí. Sọ fún pé wọ́n dàkúnṣòro rẹ. Ìṣòro wa ni mi ò fọmọ yín lóyún. Ẹ mú dáde lọ síbi tí wọ́n ti fẹ́ lóyún. Sórí mi rí ṣá. Tápá abo nínú ìyá rẹ. Ṣé tápá àbí yàtí tápá ọ̀hún. Bàbá ẹ má fọgbọ́n bú mọ́ mi, kò sí nǹkan tó ṣe wa, àfọmọ yín lóyún, kò sí nǹkan tó ṣe mọ́ mi. Ọgbọ́n tó ọgbọ́n èmi ọkọ ọmọ rẹ mọ ọmọ fún mọlẹ ó dé ó bùn lóyún ọwọ́ àpamọ́ rẹ ó ti tó mọ̀yàn fún lóyún sórí ìyàtọ̀ ọjẹ ó bùn ọmọ rẹ náà jẹ. Jesus. Ìyá mi ò lè gbọ́ ìyá rẹ̀ pàtàkì ìkọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ó wà. Kí lè fẹ́ ṣe mọ́ mi báyìí. Bọ́lọ́dà. Mami. Ọgbọ́n ni wọ́n kọ́ ìdí ìrẹ̀lẹ́bẹ̀ mo wí fún ọ mo gbé yàtí ìyá rẹ ọjẹ yóò bùn ọjẹ ńbẹ mà wá gbọ o kí ni wọn gbọ pé ìlú ó fi gbálẹ̀ délé alára. Jesus. Ìgbálẹ̀ yìí ló fi gbálẹ̀ délé àjẹrò. Jesus is Lord. Mami. Mà fi yàrá gbálẹ̀ nìṣó sẹ́. Mami. Mami ẹ má bínú. Ẹ má kú bàtà. Mami. Kí ìyá rẹ bá ti gbà. Bẹ́ẹ̀ wọ́n máa fún ọmọ mi lóyún. Bẹ́ẹ̀ wọ́n máa fún ọmọ mi. Mami. Ẹ máa tún bàtà. Mami, ẹ jẹ́ ti fi ń gbálẹ̀. Mami, ayé ti bàjẹ́ rẹ̀ ẹ jẹ́ ti fi ń gbálẹ̀.